afuani giwa olori giwa adini fundo do melatoni central mox ajano bwana wa muhammad amba wasi amba bo lododu sundo ati de to lo toke biti won to gbogbo roke biti won won so po su awon won so po ri awon won ma nse bi asere lero lo o tu wa di ni oru e ni majuma orun ti awon ba imam sun majuma lodu ala na won na baba wa Adekola ti je ni I present won ni award eh sule se baba e na se o ti sise doju abi to bayi to ba ti wa je be na ni award na awa de I present award na fun won to ba je se bo ni na ni Sunday awon printer ti o sise job awa shop dogbo ona labi be won ti fi sese ko jo ni tolorun awodu yi ko ba se o se pataki bi ona meta na ba imamu de ave lo church ave lo asalatu sugbon ta ba ko le salatu dogbo ta se ni awon se ejo yo ba nabi daada Alhaj Adekola Tijani oja ti won ti ra ni o agboro ta fun won won ti san won esu aju agboro ta ja na fun won lododun lododun lo ba n dabira fun wa lososu lo ba n dabira fun wa awodun yi awon ba imam ana won ma gbe awodun na ya ma gbe wata ya ma gbe wata engine ti a lo ni musalasi wa ni eni o ti le ni odun mewa bayi engine na wa lo ti daga Alhaj Saleh Adekola Tijani awon ni won ra engine na fun wa ati speaker tun soro loke sika mẹrin ti mẹbẹ ninu mẹrẹrin ẹrẹ ọkan ló ń sọrọ ńbẹ eji nǹkan ti darúgbó Alhaj Adekola Tijani ọlọsí gbogbo ẹ fún wa ó wọ́ ti àwọ̀dù àbí owó tiẹ̀ bàbá wa mc da rohid rohid aina huwa bàbá wa solak bàbá wa solak bàbá wa jẹ́ mú bàbá wa corporate pictures àwọn méjèèjì ń ní yóò máa present award fún bàbá wa Adekola Tijani bàbá wa mc owó àwọ̀dù yìí àwọn yẹn kẹ bá gbà lọwọ wọn gbogbo tó bá nífẹ̀ẹ́ sí àwọ̀dù náà ni o sẹ nífẹ̀ẹ́ sí ṣe ká fún wọn bàbá alúbúlúbú ṣe ká yọ̀ǹda fún wọn bàbá sẹyẹrì ṣe ká yọ̀ǹda fún wọn ẹni ọlá ṣe ká yọ̀ǹda fún wọn Adekola Tijani. Dada ni gore re jembe jembe dada ni gore re jembe dada ni gore re jembe gore re jembe dada ni gore re jembe ade gola fi yaji wahala dada ni gore wọ́n ní kí n pè bàbá mi Abdullahi Abdulrazak corporate picture ọ̀sọ̀ àti bàbá mi Aisalak. A ní gbogbo àwọn onífọ́tò yìí ẹja kan wà mẹ́ díẹ̀ kó mọ́ pọ̀ jù bẹ́ẹ̀ ni àti bàbá mi Toymax ẹ̀yin náà máa bọ̀ àti Epsilon ọmọ afọláyan ẹ̀yin náà máa bọ̀.
ẹjọ bó ṣe lọ ni ẹ bá yí wá nabi muhammad sallallahu alaihi wasallam baba ni àwọn kan ro ni pé káwọn present award yìí fún adékọlá tìjání torí iṣẹ takọtakọ tí wọn ń ṣe now ó máa wá dá kí a tún ṣàpálẹ wọn pẹlú ẹ pé ilé ìtẹ ṣe yín náà ọlọmọ tó bàjẹ fún adékọlá tìjání mami abdulrasaq ẹjọ ẹ bá mi mú nǹkan kan jáde tí ó tó ẹjọ oyin baba wa ṣe ní kó lọ ni ẹ fún baba wa ní kankan wà àlùbáríkà ni wà àlùbáríkà ni ọlọ́run ni mo jẹ́ kó bàjẹ́ àti bàmí epsilon àìsànlá àgẹ́sọ́lá àni gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ sí ẹjọ ń torí ọlọ́run ọlọ́run mọ́ tí ó bàjẹ́ àní kó má dìda mú kó má dùn wàhálà. Dandan ni kore jẹmẹ. Dandan ni kore jẹmẹ. Ṣé Salomon ti débẹ̀? Mami ẹ ti débẹ̀? Àwọn náà ni ọ ní ọmọ àpèsẹ́ntì àwọn ọdọ yìí. Àwọn oníjà kó bàjẹ́ láíláí. Àmì. Ọlọ́mọ tó bàjẹ́. A ní àfilẹ̀ lọ, àfilẹ̀ lọ, kò má dégun, kò má dín wàhálà. On behalf of Molatori Community Central Mosque, I hereby present this excellent award to Alhaji Chief Sunny Adekola Tijani, Kiwa Olori Kiwa Adini of Molatori. Big congratulations. Àbí sí ẹni aláàbò kí ẹlẹ́ẹ̀kan sí ẹ̀bọ́n mi ọlọ́run tó bàjẹ́ fún yín láéláé ọlọ́gun ọlọ́run ètè èyí tó dúdú jẹ́ lè lọ.